Jerusalem tán lórí mi ìlú mi lẹ́mi bí n bá kú ẹkùn ìbùkún ní ibi ayọ̀ ìgbà wo ni mo rojú rẹ̀ Ọlọ́run mi ibi ayọ̀ ìgbà wo ni mo rojú rẹ̀ Ọlọ́run mi. Mo pé gbogbo wa sọ́la bá wọn dágbádá ikú àwáyé mẹ́kù kan òkùnkùn sí gbogbo wa lábùkù lọ rè jádùlé ọ̀run ni. Gbogbo wa sọ́la bá wọn dágbádá ikú gbogbo wa pátápátá sọ́la lọ sájúlé ọ̀run ni. Ikú pabiri abiri sẹ́bẹ̀ òkú ikú pabiri abiri sẹ́bẹ̀ òkú bá wọn rọrùn alákejì. Ikú ọ̀hún ṣe bẹ́ẹ̀ ó sọ ní ọ̀làdàwòrò ikú tí ń pani láìfẹ́ gbadá ní ikú sọ ní ọ̀làdàwòrò. Ikú pa ẹni tí ń jáde wòyí Stephen Akofe ikú pa àwọn ikú mẹ́rin rẹ̀ lọ ó sọ ní ọ̀làdàwòrò. Mo pé bàbá wa Adéwuyì Stephen wo jẹ́ mi mọ́ ṣé wọ́n roko ni àbí wọ́n rodo o. Bàbá wa Adéwuyì oroko bẹ́ẹ̀ ni wọn ò kúkú rodo ikú ti mẹ́rin rẹ̀ lọ ó ti lọ rẹ̀ báwọn bàbá láwọn lọ́dọ̀ ni. Ikú ọ̀pẹ ni tí ń pè ní bẹ́ẹ̀ ni ilé oúnjẹ gbogbo wa pátápátá ikú mẹ́rin ire lọ ni. Ikú pàdírí àdírí kú. Ikú pàdírí àdírí rọrùn alákejì ni. Ikú pàdé Adewuyi o. Ikú pa Stephen ikú pa Akofe. Ìbáṣepọ̀ ikú láyé o. Mo pa bàbá olùgbọ́ láyé. Ìbáṣepọ̀ ikú àpamọ́mọ́ parẹ́sà láyé o. Mo pé ikú pabiri ìparẹ́ òparun. Ikú pa Adewuyi ipa wọn ò parun. Mo pa àṣàrà ìlú tí gbogbo ayé ń pè sóló mẹ́rin rẹ̀ lọ ikú ló àṣàrà ìlú tí gbogbo ayé ń pè. Olómọ Adewuyi Stephen Akofe ló mú wọn lọ́sọ́dọ̀ lọ́lọ́rin báwọn bàbá ńlá bàbá tiwọn. Ikú ṣe bẹ́ẹ̀ ó dúró ikú tí ń ṣọlẹ̀ ọlọ́dàwòrò. Ìbáṣepọ̀ ikú láyé bó ni ò bá ṣe dùn tó. Gbogbo ọmọ àtọmọ ọmọ Adewuyi Stephen Akofe ni wọ́n ń ṣèdárò oyún wọn ní tí ẹ máa ń jẹ lọ́rùn ni ẹ máa bá wọn jẹ ẹ máa jẹkun ẹ máa jókòó tó ìtàn bá ń jẹ lájú ní ọ̀run só ni ẹ máa bá wọn jẹ ni. Adewuyi Stephen Akofe ìlànìyàn ìlà ògbóyè gbadé ọmọ eruku níyẹn ti sẹ́mọ̀ lọ́wọ́ oge ọmọ àgbàrá mẹ́tàlá ọ̀kan sá ó lọ rẹ̀ péré ọ̀kan mọ̀mọ́ sá ó lọ rẹ̀ pẹ̀fọn o. Ẹ̀rí o ọ̀kan tó kù ló kọ́ sí Adégbòrò ní Mògùn ni. Ẹ̀yin lọ́mọ tẹ́wétẹ́wé là àtẹ̀kọ́ tíwọ́wọ́ là àtàkàrà. Àkàrà ọdún mi bí títà tí mo ta láyàlé ibà kó mi lówó lọ. Ibi tí a pè ní sí là á pè lókè èrí. Ibi tí a pè fọ̀ sí sóun là á pè lókè ẹ̀fọn. Mo pé ibi àpàgbò sí sóun là á pè lókè jìgbò. Ibi tí a pa lọ́dẹ̀ sí là á pè lókè ẹ̀dẹ̀. Nínú ilé àwọn bàbá yìí ìlà wọn kò lóko bẹ́ẹ̀ ni wọn kò lóògùn ẹ̀mú dídá sóníṣẹ́ bàbá yìí. Ìlà ọ̀ràngún ọmọ ògbóyè gbọ́ ṣíṣe ìlà ṣóhun ládé wa àwọn oníkówó rádé. Ewúrẹ́ ọ̀ràngún sóníjẹ lẹ́sẹ̀ ẹ̀yà àgùntàn ọ̀ràngún sóníjẹ lẹ́sẹ̀ ẹgbàgede. Àkùkọ gàgàrẹ yìí tó fèsì kọ́ lálẹ́dẹ̀ dánijọ́sí. Ẹ̀yin lọ́mọ ògbìn ìgùngbìnlá ọmọ ògbìnlá gbìn ìgùn. Ìlà sọ lóko ògùn mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Wọ́n ní ẹja filájìyẹ ká fògùn wọn lọ́mọ ládàgbà. Ikú mọ̀mọ́ dọ́rọ̀ ikú ṣe bẹ́ẹ̀ ó pa Adewuyi Stephen ikú pa Akofe ikú bá wà mẹ́ni ire lọ ni.
gbogbo ọmọ àtọmọ ọmọ tó ní wọ́n ṣe dárò oyè o wọ́n ní tá bá ń jẹ lọ́dúnlé ọ̀run ni ẹ máa bá wọn jẹ ní k'Ẹlẹ́dùmarè kó bá wa délẹ̀ fẹ́ ní ire. a ó pàdé lẹ́sẹ̀ Jésù, a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa, Jésù ni yóò ṣàlágà wa.